Prophet Eliza Hasan Ọlásùnbọ̀ Kóìkì ọmọ Ìjẹ̀bú-Òde lógùn state ni ó jèrè. Mo ní o mọ̀mọ́ kú ọdún o. Happy birthday, long life and prosperity mo tọrọ fún ọlọ́lá Elédùmarè. Àṣeyí sàmọ́dún o. Àṣàmọ́dún Sẹ́mi Kóìkì o. Mo ní ìwọ mọ̀mọ́ ní ọmọ Ìjẹ̀bú-Òde, ọmọ alára, ọmọ Àwùjá ilẹ̀, ọmọ arógo òjòyè, ọmọ alágẹmọ ògùn wóyewóye, ọmọ aládìrẹ ògògò mọ́gà.